Bismillah Ar-Rahmanir-Rahim. Wa ibadur-Rahman alladhina yamshuna 'alal ardi hawnan wa idha khatabahum al-jahiluna qalu salama. Zumurati Ali wa nafsi laki min dunil mirahi. Zumurati anti muradi fi sabahi wal masai. Anti kadi asanti suni ituraduna lianahi anti fahari filianami fi amami awalwai laki laki dawama yakunu shakiran laki filatahi wa jazakillahu anni zumurati khayra lijazai daiman arju min Allah binabi badu biyahi fadilahu wa li'auna minhu laki min duni ta'i wa gifirana li abu ajiya yusufu balbahi summa diko fafu anuhu kaliki wabba samai salli sallimu ala nabi muhammadin wa alihi alilidaya wa sahbihi at-tayyibina wa alihi alilidaya wa sahbihi at-tayyibina ulilu tujisha shola bibu shola adama la wa ya takwa taka riba ba Shalat, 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 Shal
وبارك على سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه وسلم. صلى عليك الله يا أدناني يا مصطفى يا صفوة الأمان. بابا إليني أدام الله حياته بيا باكوبي تبدا جولي أدخل يوم يوتي باري جو وقت ما أبدأ ميكا أبا وأقول لهم أدام الله حياته Officer, anyone? No, you're alone. Oh, boy, I want to join your work as you know, alone. I've got to go see it. If you think about it, you're a singer, you're a man, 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 Kalpuan saya boleh belajar tentang apa ini. Alhamdulillah. Ije, ati uasi, nak berniaga. Tambah muna fuyunge, kile nyawa. Itu nak berniaga ni, ibu dia yang bafira resi. Kalau tuan tuan ada niya, ni mana dah? Kau unima ini, ikutkan ini. Kalau kau sih makai ikutkan ini loh ini. Surat as. Tua tiri ada fisa ye ini. Ni nushe, walau mana beli ikutkan. Kau aku yang lah. Eni tu tu bangga sih loh tu bangga dimuaro. Ek jangan solo solo wa. Zakina ama baru anda khati buah. Ama jadi tu khairi. Aye, tua tiri letikai yang solo. Tabatiri agawa galon lomelewe oroto pali. Wali kwenu tarifu, wali fawari suanau. Sheyuhuli ubi kalua wafata. Esita mafulo de oguoro. Awe esita mafulo de oguoro. Oda ima. Wali kwenu ta. Awak siapa orang? Mama ikan kenderan lo meru. Wali fawali suanau. Awak gasi orang. Muda ima gasi orang. Siapa mama ini? Gasi orang. Syuhuli rubi. Aku kau jual saya. Kalau awak fatah. Kau awak kuhul. Awak nanti wajib jual dulu orang. Siapa muda ima? Syuhuli أما المريء إلا حيث يجعل نفسه. وما المريء إلا حيث يجعل نفسه. وفي صالح الأعمال نفسك فجعل. وفي صالح الأعمال نفسك فجعل. دك بني أمي ولا دو في وباي و. Iwa ba iwo, kwa jiki wakoru tu se swaloni, lot ba lot juana, katua dipela. Iwa ba iwo, kogi maru endoke wa. Sisi zoyo, ene kwa wabau, kwa nani yo? Wo temuka diwao, wo nani wao, wakoru yo, a tobe kama wani. Wabali mauila. Mani mani wamunafuwa wajaa baada alisbatu illa talangu ni wame inya hafu ya jani nafusahu kina kwe ni wame inya illa hafu ya jani nafusahu ayetubabdele sini afisani amani nafusahu.
نفوسها كفاجي علي وانا فاجئ نفسك بسولي الاعمال رمكم الله شراي شراي بيجو لا تقدر على ساي تودا تولي اوجو باينيو كي بو بين دو بيسي وان فاندان سيتي لاو سرا وسي اسكوزي فين تودي ايان جدي لا تصفوين تودي ايان جدي اكبر فين كي دي كاني سو دون فوا
Ba won obirin ole ni won ile okojo lo
oju o ni to won mo en yo ma fe won yo la nu wa o ya yo bu age o la won mo ti e gan o si yo ko awon ta lo si wa ti ka ki en jo ba ko mo wa lo sa nu wa ko ma wo wa ti ba gbe de igba mi ai pe to ko ma ja kan le fun abi oko ti oni ta mo Je ne sais pas si tu es un homme. Je ne sais pas si tu es un homme. Tu es un homme. Et si vous êtes là, vous êtes là. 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 Vous êtes Tu as vu, et tu te vois complet, tu vas solo. Mike, il a un look. Ah, ben, on t'a dit, il est gagné au télé. Alors, on t'a dit, il est là. Et tu peux dire que tu es un homme. Tu es un homme. Tu es un peu plus de temps. Je suis là. Bah non,
Bien, habite tout ce tout. Daddy, Drop. Don't drop by kicking it. Oh, we have any problem.
Mais c'est pas un bon de voir. Et à quoi les canaries? Mais de haut, ni noyer, ma collègue, comme on l'a là où c'est ma barre. Wa ki ya tu. Oreni yawoni ore yawo an o yo pa ma ta oni oju emi ati e a ja lele ni o ndi mo re ni fun kini ti kini ma ti wo ya wa lo kara won o si okunrin na leyin aburo yawo re egbon yawo e lo ma ya. No, sir, I'm a Yanimon, so. Ko gbọdọ sọrọ ko wo be
Et
torí èmi máa ń fẹ́ bèrè ẹ̀tọ́ mi lọ́wọ́ yìí wọ́n rí pé kò ṣe bèrè wọ́n láwọn oníyàwó lé bàbá wa nílọrin tẹ́bàdé ọkùnrin kan wọ́n ní ẹni tó bá lè bínú bínú ẹgbẹ́ kó mọ́ ṣiṣẹ́ mọ́ iṣẹ́ tó fogun ọdún ṣe ìṣẹ́jú kan àbọ̀ ní òyì dáàsí kànga ọ̀nà òun sọ̀rọ̀ wa pẹ̀lú inú bíbí. Ẹni tó bá lè bínú, ẹni pé kó máa ṣiṣẹ́ tán. Ẹni kó máa ṣiṣẹ́, iṣẹ́ tó fogun ọdún ṣe ìṣẹ́jú kan. Lọ́kọ̀ máa rí ọbẹ̀ àṣẹ́kù kàwé rẹ̀ ń sí bí ọmọ okò ẹ̀ kúlẹ̀kúlẹ̀ gbogbà tó bá pọ̀ ní kiri kan. Appreciate! Àkíyá náà àkíyá ní parí, wọ́n fi ẹjọ́ rẹ̀ sún ní kankan. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tẹ́ fẹjọ́ sọ̀rẹ́, wọ́n sọ ọ̀rọ̀ kọ rẹ̀ fún wọn. Ṣàbíyá ọ̀ ìjàbíyà. Negative or positive. Mọ́rọ̀ yẹn fún ọgá dára. Ìlọ́wọ́ kú fún ọ. Ó níbi tó lè ròyìn fún ọ tí wọn ò ní fẹ́ gbọ́gbọ́ rẹ o. Mo ta ẹ̀tọ́ nìyẹn o. Bí ẹni bẹ́ẹ̀. Bàlá. Má sọ ibi tó gbúdù sí ló pé pàṣẹ kí ni gẹ́gẹ́ náà yóò bẹ tọ́ o. Ó ti gẹ́ àbúrò fi gan wò ni. Sori pé ọba jáde. Àṣírí ni. Torí ọkùnrin yìí. Ọkùnrin wo parí? Mo ti fáyì lójú fáyì lábẹ́. Ọ̀nà mo fẹ́ pèsè fún ọ. Fẹ́ òbí ọ mọ̀ sẹ́. Ọ̀gá ẹ̀jẹ̀ ṣé pèsè fún ọ. Ẹ káwọn tó gba yìí. O sì yẹ o sì fọkà lókè. Bí o sì bí eré ọrùn ìyàwó rẹ. O no bí o sì dẹ̀gbẹ́ lè kàgbé báyìí. Káwọn tó gba yìí. Tí bá ti ka kinní yẹn ní òbí o mọ ẹnà nítorí ẹkọ fọwọ́ yẹn sí. Wà á mọ ìrúfùlì jásímì. Jásímì. Fàáyà kẹsì ìrọ̀tún. Wà á mọ ìrúfùlì jásímì. Bíbí orí. Wà á mọ ìrúfùlì jásímì. Fàáyà kẹsì ìrọ̀tún. Òfin dúkà mi ní à ló ṣe tẹ́sí fún mi. Bẹ́ẹ̀ bóyá pé ó mọ ti ń jẹ́ nǹkan. Tó bá gbọ́ gbólóhùn yẹn lẹ́nu mi bí yóò lè ṣe tí mo ní ó ṣe. Òfin inú kàmí ní à
maya nulu ala li asari. Tafitu kabiniha, maya nulu ala li asari. Walamu, walamu miniha, waloma, waloma miniha, walamu ala miniha. Allah, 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 Allah,